Hi everyone, welcome to my channel. ṣe rí iṣẹ́ Ifá ẹ̀sìn gidi ni gan gidi tó tún jẹ́ pé bó ṣe jẹ́ òun gan ló tiẹ̀ yẹ ká jókòó tìjú pé òun lẹ̀sìn wa tó jẹ́ ẹ̀sìn ilẹ̀ Yorùbá ní pàtàkì tó jẹ́ pé tá a bá jí òun ni ká máa forí balẹ̀ fún Ọ̀rúnmìlà máa fọ kóun náà máa forí balẹ̀ fún Olódùmarè bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. bá a ṣe lè bẹ́ẹ̀ tó bá lẹ́yìn tó fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn Ifá ó ṣe é ṣe kódà bí èèyàn ò tẹ́ ẹ̀ mọ imé iṣu tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹ̀sìn Ifá ó ṣe é ṣe o tó bá ti ṣetán àti darapọ̀ mọ́ ẹ̀sìn Ifá á wá sí sáàrin àwo á ṣàlàyé ara ẹ̀ nípasẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí í mọ oríṣiríṣi nǹkan á bẹ̀rẹ̀ sí í júwe ọ̀nà kan ìgbésẹ̀ tó tún táwọn wà ń bẹ̀ ni pé kó lọ gbàfá kó lọ tẹ̀fá ibẹ̀ ni ọgbọ́n kan gbá ti máa gorí ọgbọ́n tí màá máa gun orí ìmọ̀ tátúbọ̀ máa ní ìmọ̀ nínú iṣẹ́ òun náà. Ọ̀rúnmìlà jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ lójú Ọbàrìṣà Olódùmarè Ọ̀rúnmọ̀ọ́là òun ló mọ ẹni tó máa là kí àwọn irúnmọlẹ̀ Ojúgọ̀tún ìgbàmọ̀lẹ̀ Ojúgòsì kan tó tìkọ̀ lọ́run wà bọ̀ wá sí ìkọ̀lẹ̀ ayé wọ́n bi Ọ̀rúnmìlà léèrè ni tó tọ́ wọn sọ́nà. nínú ọ̀ṣẹ́ ìtura tó dá fún irúnmọlẹ̀ Ojúgọ̀tún ìgbàmọ̀lẹ̀ Ojúgòsì nígbà tán tìkọ̀ lọ́run bọ̀ wá kọ̀lẹ̀ ayé láti wá tún lé ayé ṣe wọ́n gbéra wọn kọ́kọ́ ka Ọ̀rúnmìlà sí ó di ilé ayé bọ́n ṣe máa dé ilé ayé tán wọ́n gbé ìgbésẹ̀ pé kán tún lé ayé ṣe kò máa ṣe é ṣe Ògún gan wọ́n rọrin irin ò ṣe é rọ wọ́n bá mú Èjìkún ẹ̀ta ó dọ̀dọ̀ bára Agbọ́nirègún ìyẹn Ọ̀rúnmìlà bá gòkè pọ̀ tí wọ́n ní kàn ṣe nìkan lọ rúbọ ìgbà tán rúbọ tán tẹ̀ bọ́ fín tèrú dà Ọ̀rúnmìlà ní ó ní ká ẹ wo ẹ̀yìn ó ní ẹ ti fi ọmọ ọ̀rúnmọlẹ̀ kan sílẹ̀ sẹ́yìn ó lẹ́ẹ̀ ti gbàgbé ẹ̀ bọ́n ṣe máa wo ẹ̀yìn náà rí Ọ̀ṣun níbi tí Ọ̀ṣun dúró sí àwọn ọ̀rúnmọlẹ̀ sọ pé Ọ̀ṣun náà filẹ̀ sẹ́yìn tí ìdáwọ́ lé wọn nílé ayé fi di ogun ìgbà tí wọ́n ti rúbọ ẹbọ fín èrúdà Ọ̀rúnmìlà bá bẹ̀ sí Ṣàgùn bọ́ ní Ṣàfá ó ń Ṣàfá bọ́ ní Ṣàgùn Ọ̀rúnmìlà bá mú Ọ̀ṣun ó fi wọ̀ yẹ̀wò wọ́n ṣe nǹkan tọkùnrin àti obìnrin ṣe láàrin ara Ọ̀ṣun bá lóyún ó dàsìkò tó fẹ́ bímọ ó bímọ òrùrè ó sọ ọ́ rè ó dọjọ́ tán fẹ́ sọ lórúkọ wọ́n wo ọwọ́ ẹ̀ ọ̀tún wọ́n bá àṣẹ bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n wo ọwọ́ òsì wọ́n bá àṣẹ ìyá ẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n ní kò sórúkọ tán bá sọ ọmọ yìí bí kò ṣe Ọ̀ṣẹ́túrá tán sọ ọmọ lọ́jọ́ yẹn òun náà là ń pè èyí dàrí tá àṣẹ fi ń gún gbogbo nǹkan tá a bá dọ́wọ́lé ẹ wo ojú tó ń pọ́n ilá ojú ń pọ́n ikàn ojú ń pọ́n roko bó ojú ṣe ń pọ́n wọn wọ́n mú Èjìkún ẹ̀ta wọ́n lọ ọ̀dọ̀ babaláwo wọn gbé pò pọ̀ níṣẹ́ fún wọn Ifá ní ṣe nìkan lọ rúbọ wọn lọ rúbọ náà ẹ̀bọ fún ìrúdà àṣẹ ọjọ́ yẹn wọ́n ta fún ìlàsọ Ògún
wọ́n tá fún ìròkò sọ ọgbọ̀n wọ́n tá fún ìkàn sẹ̀ tá lérègbèje ó di jágbure kọ̀lọ̀bọ̀ Ifá tẹnu àwọn gbàṣẹ kọ̀lọ̀bọ̀ àṣẹ ikin àṣẹ odùsọ̀ kọ̀lọ̀bọ̀ Ifá tẹnu àwọn gbàṣẹ kọ̀lọ̀bọ̀ bí àárín ibẹ̀ yẹn ṣe rí nìyẹn. Ọ̀rúnmìlà bàbá tó bàbá lẹ́yìn ọmọ ni o. ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé ṣíṣẹ́fá òun ni pé ká kó ìkìn Ifá sínú ẹ̀rọ fún yàn ṣáájú ká ṣẹ́kin yẹn fún náà òun là àkọ́kọ́ ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Lẹ́yìn ìgbà tó bá ṣe yẹn tán ọ̀pọ̀lọpọ̀ àdúrà náà tó bá ti ń ṣe sí ṣíṣẹ́kin yẹn ọ̀nà ẹ̀gàn á bẹ̀rẹ̀ sí ń là láti lè rí owó ṣíṣe títẹ̀ Ifá ní gbódù. Ìyàtọ̀ wà ń bẹ̀. Ìpele àkọ́kọ́ ni ṣíṣẹ́kin Ifá yẹn. Ìpele kejì ni gbígbé Ifá wọ ìgbódù tí ìrọ̀rùn á fi dé. Ìlànà ṣíṣẹ́kin ni babaláwo tó bá fẹ́ ṣẹ́kin fún èèyàn ká ṣàlàyé nǹkan tá fi ṣẹ́kin á ṣàlàyé fún bí àwọn nǹkan èròjà tó tọ́ tó yẹ epo òrí eku ẹja ìgbín abodìyẹ gbogbo nǹkan wọ̀nyẹn wọ́n á ṣàlàyé fún tó bá ti ṣẹ́kin yẹn tó bá ti kó sẹ́rọ̀ tó pé ọjọ́ méje ọjọ́ keje yẹn wọ́n á bọ Ifá yẹn wọ́n á bọ́ ní pé ó jáde nínú ẹ̀rọ. A gbọ́dọ̀ fún àwọn nǹkan wọ̀nyẹn wọ́n á fi bọ́ obì abo adìyẹ eku ẹja ìgbín ọ̀pálábá ọtín á wà ń bẹ̀. Lẹ́yìn yẹn àti pé ọgbódù ló kù. Ẹlòmíín wà tó jẹ́ pé tó bá ti ń kó Ifá kúrò nínú ẹ̀rọ wíwọ gbódù yẹn ó ti ṣetán àti pé kó kúkú ṣe gbogbo ẹ̀ kúrò lọ. Odùfá Èjìogbè ní ìhùdímùdí ìhùdí náà ṣe àtàrẹ ìhùdímùdí ìhùdí náà ṣe òbúrò ìhùdí náà sorun ọmọ ìhùdí lológògùn ti médo tẹrẹ jẹ́ nítorí kó mọ̀ bá kú bò kó mọ̀ bá kú rẹ́dẹ́rẹ́dẹ́ ikán wí fọ́mọ ni kí mọ̀ rẹ̀ tùdítùdí kí ọ̀rọ̀ rẹ̀ kẹ́ẹ̀bà yóò lórí ọmọ kọ́ bá tó mọ̀ rẹ̀ tùdítùdí ọ̀rọ̀ rẹ̀ máa lórí. Bẹ́ẹ̀ ni Èjìogbè ṣe wí àníkan bá tó mọ̀ ọ̀rọ̀ tùdítùdí ayé rẹ̀ ra kùbò mẹ́ra kù rẹ́dẹ́rẹ́dẹ́ o ayé wa ò ní kùbò kò ní kù rẹ́dẹ́rẹ́dẹ́ o ọ̀nà gbogbo wàhálà àríbá ti ṣe àárọ̀ ọ̀nà gbégbà nínú ìdí méjì ní dìmídìmù bá kátá ọbẹ̀ kẹjà kọ̀ lé àlébà àjọ́dẹ́fà kọ̀ọ̀rọ̀mìlà ẹgbẹ̀ kọ̀ọ̀rọ̀mìlà yàrúbọ̀ àgbò kébà yóò ṣẹ́gun èlédí ìyẹn àwọn tó kéèsì kò sì rí mọ́rúnmìlà Ọ̀rúnmìlà bá ká ẹbọ mọ́ra orú o wọ́n gbé ètò orú àgbò lẹ́bọ àṣẹ̀wá àṣẹ̀bọ̀ ńkọ́ Ọ̀rúnmìlà máa ṣẹ́gun ọ̀tá ó rẹ̀yìn odi o ló bá mi jẹ̀rẹ̀ ṣohun àrò èṣe òsínrín ti rìn kàn táwọn kan bọ́run alọ òsínrín ti rìn kójójó lélí pẹ̀lú òun lúbi òsínrín ti rìn kàn táwọn kan bọ́run alọ òsínrín ti rìn kọjá jẹ́ lélí pẹ̀lú òun lúbi òsínrín ti rìn kàn táwọn kan bọ́run alọ òsínrín ti rìn bẹ́ẹ̀ ni Ifá ṣe wí àṣẹ́gun ọ̀tá àrẹ̀yìn odi o àríbá ti ṣe àárọ̀ ọ̀nà gbégbà Ifá ní ọkàn gbogbo wa balẹ̀ o iye ṣiṣi lójú ṣe idẹ yóò pa líbèjì látàrí kò tìdí wéreke lọ́dẹ fà kó ládé yọrí jù èyí Èjìogbè ẹgbẹ́ kàjé mẹ́rin mọ́ pé tẹ́rẹ̀ èkejì àká ẹbọ mọ́ra kí irú kẹgbẹ́rẹ́ ètò kí ìtù ọkà ẹbọ mọ́ra orú ọgbẹ́ ètò òtù kó ru lẹ́bọ orú bẹ̀rẹ̀ lẹ́bọ olóbì méjì kó mórí maró ó ní ọgbà oyin ó lé ọ̀gọ̀ iyọ̀ ọlọ́gbọ́n omi tí ìtù ó mú kó rí àpérè ẹbọ rẹ fún èrú rẹ dà ojú lígbó ayọ̀ léyọ̀ ó yà orin kó tó ra ọlé bọ́ọ̀sì lẹ́rùn ọ̀sẹ̀ kanu ojú fa èyí ṣe terú tọmọ ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi o ẹ̀rùn iyọ̀ ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi ẹ̀rùn iyọ̀ abẹ́rẹ́ mẹ́rin iyọ̀ wí taṣọ ẹ̀rùn iyọ̀ ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi ẹ̀rùn iyọ̀ akèrègbè mẹ́rin iyọ̀ wí tómi ẹ̀rùn iyọ̀ ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi ẹ̀rùn iyọ̀ terú tọmọ mẹ́rin iyọ̀ wí tóyin ẹ̀rùn iyọ̀ ìmọ̀ mẹ́rin iyọ̀ wí tèmi ẹ̀rùn iyọ̀ ìfani àwọn tó bá ń fẹnu àbùkù tó ń fẹnu òbú tó ń fi ń wí tiwa wọ́n á padà fẹnu iyọ̀ wí o.
àbọ̀rú àbọ̀yìnbọn ṣíṣẹ́ o. rárá o kì í ṣe bẹ́ẹ̀ o kì í ṣe bẹ́ẹ̀. ẹ wo odù Ifá kan nínú ìdí méjì náà ni ìdí méjì àwòlé alára ìdí méjì àwò èké ìjérò ètìpàtì ìlà ọwọ́ àràgùn àga ọdẹ fàkèrè òde ìdó gbà tó ju ọmọ pọn wọn tán fọwọ́ osùn nínú ògiri gbígbẹ wọ́n bá gbé ìjìkún ẹ̀ta wọ́n kọrí sílé babaláwo wọn babaláwo dáfá fún wọn ó lẹ́bọ nìkan lọ rú ìgbà tán rúbọ tán ẹbọ wọn fín èrò wọn dà àgàn tẹ wá àlàbòsùn abojú bí wẹ́rẹ́ àtọ̀ tó gbẹ mọ́kùnrin gan nídìí tẹ́lẹ̀ àtọ̀ mà wá dayẹ nǹkan tán láàrin ṣẹ́kù o tó bá ní obìnrin tó jáde sí ìyẹn ti túmọ̀ sí pé ojú ń pọ́n obìnrin yìí gan kó lọ sábà Ifá kó lọ sábà Ọ̀rúnmìlà k'Ọ̀rúnmìlà gbà á nípasẹ̀ ibẹ̀ yẹn àti pé kó nínú oyún kó lẹ́yìn ọmọ kò ní dìṣòro fún ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa irú ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́ àwò tó gbọ́pọ́n tó jẹ́ pé òun fi Ifá tó fi ń dàyàn lóhùn ká lè bá béèrè ọ̀rọ̀ ara ẹ̀. ọ̀nà tí Ifá fi ń dàyàn lọ́lá Ifá kan jáde náà níbẹ̀ ìrosùn ọ̀kànràn ibi kùrú ń bí gbangba ẹ̀ka aláwòrán ògún bá tẹ bọ̀gún rẹ̀ líbi kùrú yìí ògún àgbé líbi gbangba ibi kùrú ń bí gbangba ẹ̀ka aláwòrán ọ̀ṣun bá tẹ bọ̀ṣun ẹ̀ líbi kùrú yìí ọ̀ṣun àgbé líbi gbangba ibi kùrú ń bí gbangba ẹ̀ka káàkùn wọn Ọ̀rúnmìlà bá tẹ bọ̀gún tẹ̀ka Ọ̀rúnmìlà líbi kùrú wọn àgbé líbi gbangba Ọ̀rúnmìlà ẹ̀ka ikú ọ̀ṣà àmọ̀fọ̀ gbogbo ọmọ rẹ̀ líbi gbangba ọmọ kùn bá tẹ kọ́ lẹ́kọ̀ọ́ kùn ra òrìn sẹ̀kọ̀ kọ́ láya kó bímọ kọ́ dáhùn mèremère ṣe òun ti gbé líbi gbangba òun lé nínú yìí tìyẹn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tí wọ́n sọ pé pèmí ní ìkọ̀kọ̀ wọn ò sì dá ẹ lóhùn níbi gbangba gbólóhùn nìyẹn inú Ifá ló ti kọ́kọ́ jáde bẹ́ẹ̀ ni o tí Ifá bá ti jáde sí ìyàn tí wọ́n sọ pé lọ tẹfá ìpọ́njú fẹ́ dẹ̀rọ̀ ni kẹ̀dàn kí orí ẹ̀gàn kó kíkú oríire èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí títẹ̀fá tí mo mà tẹ̀fá ó mà rọ̀ mí lọ́rùn o mi ò dá láṣọ pípọ́n mi ò rùn pa. ìmọ̀ràn tí mo ní gba àwọn èèyàn wa ní pàtàkì àwọn tó jẹ́ pé wọ́n kàn gbọ́ pé wọ́n ń dáfá tán kàn lọ ìdí ọ̀pẹ nínú oko tán ṣe ìkùrọ̀ ìyẹn gan ló burú jù bó o tí ì tẹfá bó o tẹ̀ tí ì fọwọ́ kan nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ó ì dá ju pé kó gbéra kó lọ di ọ̀pẹ tó kì í ṣọ̀pẹ kín kó lọ ṣe ìkùrọ̀ tó wù ẹ́ ń bẹ̀ tó bá láwọn tó ń ṣe bẹ́ẹ̀ kan lọ jáwọ́ kò dáa ó ń fa ìfàsẹ́yìn ó ń fa ìpọ́njú bọ́n lówó bọ́n rí bẹ́ẹ̀ rí ìfàsẹ́yìn á wá kán tètè ṣe kíá kán tẹ̀lé ìlànà tá a gbà ń ṣẹ́ kí n fá fún ìyànná tá a kó kí n fá sí ẹ̀rọ kódà omi wíwẹ̀ fà dandan wá gbé fún ẹni yẹn fún wíwẹ̀ bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn kán má máa ṣe mọ̀kàrúbùrù mọ́ ọ̀rọ̀ wọn mọ́ tó bá dẹ̀ lẹ́ni tó yẹ tán ti sọ fún pé kó lọ tẹfá kó tètè gbé ìgbésẹ̀ kó wá ká bá ṣe ọ̀rọ̀ ẹ̀ kó lè dayọ̀ náà àní rí gbogbo ìbànújẹ́ o orúkọ mi ni olóyè Olúwàgbàmígbé Awóyẹmí Fágọrọyọ olórí awo ti ìlú Ọ̀bà Ilé babaláwo Ifá. ẹ ṣeun bàbá.